The past 72 hours came with ups and downs on justice for Mohbad. In fact, what we got as update on justice for Mohbad is neither here or there. People are sort of confused. What is really going on? How come voices that claim they are for justice for Mohbad are against each other? What is really happening? What is happening to Bukky Jesse? What is happening to Yeye Kudi? What is happening to Yomi Fabi? And the latest addition that people are not sure where she stands. I'm talking about Wunwa's sister, the prime suspect in the demise of Mohbad, Karimot. Well, somehow everyone has chosen sides, but there is something that I have learned so far doing this. There is no permanent friend. Everyone liaises with each other based on interest. If it is to gang fight for vested interest, whatever it is, that is what they do. That's what it is. Is either you are with someone because both of you have the same ideology, or you're facing the same direction, or you think you have common grounds to work upon. That's it. Or you know that this person, we are not in the same, but because this person is against my own enemy, or someone that I don't like, or someone that has castigated me, or whatever it is, let me join this person to fight. Then, after the fight is done, that is if they succeed, all of a sudden, you will see the same person fighting the same person that they went to war together. Mystery, right? Now, a lot of people have asked, is this J4M? Is this still justice for Mohbad? Yes, it is. Because human beings are part of the demise of Mohbad. Human beings will also be part of getting that justice. That's how it works. You always find this happening. Why did I say so? If the police have already, and I'm talking about that section of police, if they have already concluded within themselves, we will not press further on this case unless it comes to a point where we cannot escape. Then we all should realize that it takes the public to get justice for Mohbad. Now, talking about justice, recently Yomi Fabi came with a chat that he claimed is between himself and Mohbad's younger brother, Adura. We heard later that Adura had gotten one guy arrested. This guy was also there when Mohbad passed away. In fact, they all were there. Why did this guy choose to do what he did? Is it because he knows that this is what happened and he's not getting his share? It's like nothing is forthcoming. So he said to himself, why don't I become a rogue on this matter? Let me pour it out. Ladies and gentlemen, you'll be shocked about this latest development on justice for Mohbad. What you're about to hear, I want you to take heart. I want you to stay put. I want you to be patient. It is getting very, very serious. Don't forget to like and share. Please tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers, those that have been here, thank you. And to those that have tapped on that thanks button, the one with the love icon $ in the middle of it, may God bless you. May God support you for supporting this channel. If you also want to be a part of this, you can as well tap on the same button. Let's get right into it. Àwọn èèyàn tí ẹ sì máa dáwó lọ títí ń gbà yẹn ṣé ń gbọ́ mi mo ní kò sówó ẹgbẹ́ olórí burúkú Òdùmọ̀ṣù ìkànnì kí ló sọ ó ní ẹ lọ bá public now mo dẹ̀ pé bọ̀dá mú ìwájọ yẹn mo ní máà tó sọ pé ká lọ bá public ẹ ti mọ̀ pé lè máa jẹ wá ń ni ẹni kó bọ́ta kó sọ pé òun sọ bẹ́ẹ̀ mo sọ ń jọ́nà mo ní kò sówó láìtàláì tí bá parọ́ ọmọ kọ́ ló ń fi àjẹ mi ó ní ẹ lọ bá public now olórí burúkú wá sọ pé 4.8 ni wọ́n gbà ọlọ́run àbíẹ́ 4.8 yẹn ṣe bọ́ọ̀ ló lọ fi ṣe páànù ilé ẹ̀ níjẹ̀bù ṣe bí 4.8 wà lọ fi ṣe páànù ilé ẹ̀ níjẹ̀bù. ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. ṣé kò tí mo sọ yẹn I am not here to cover Bodayo, but I will tell you as it is. tí bá sọ nǹkan tí ò right nípa ẹ̀yin tẹ̀ ń wò mí náà màá bọ́ta wá sọ fún yín pé kò right. It's a snitch. Yahoo ni.
àdìgún fún wa lórúkọ chamber ìka google ẹ̀ ká lọ sí chambers kí ní kọ́ bá mi wá ní Nàìjíríà. Okay, àǹtí Yẹmí sọ pé bọ̀dá Múyìwá should have listened to you. Let me now tell you. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ẹ mọ̀ nǹkan tí bọ̀dá Múyìwá ò ṣe gbọ́ mi ń gbà yẹn. Olórí burúkú Kudrisky aláyé bàjẹ́ aláyé jóná bí ìsàlẹ̀ jọlọ́fù. Ó dàbí menstruation pad. Ẹ wo Kudi bó ṣe rí. Ó dàbí menstruation pad. Bossman Kudi Mọ́sìsì ọ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn tó ń sọ fún bọ̀dá. Ẹ tẹ̀ dúpẹ́ pé mo lágídí. Dúpẹ́ pé mo lágídí. Wọ́n ti condemn mi fún Bọ̀dáyọ̀. Kò sí nǹkan tó ti fi bà mí jẹ́ fún Bọ̀dáyọ̀. But ara pé Bọ̀dáyọ̀ fẹ́ máa ṣèyàn náà ni Bọ̀dáyọ̀ fi mí sílẹ̀. I swear to God who made me. Gbogbo wọn yẹn nǹkan tó ń ta menstruation pad àti fún lórúkọ lẹ́nu nìyẹn ṣó yẹ yín. Ẹ lọ wo dáadáa. Ẹ jókòó sẹ́yìn báyìí. Ẹ bá fẹ́ wo ẹ̀fẹ̀yìntì. Kẹ wo báyìí. Kẹ wá mú ẹyọ ọkùnrin má bínú o. Kẹ wá mú menstruation pad ẹ̀yin tẹ́yin ṣe nǹkan oṣù. Kẹ wo bójú ẹ̀ ṣe rí. Bójú Kudi ṣe rí nìyẹn. Ó dàbí menstruation pad. Olórí burúkú. Mo ní lady kan gbà tí mo wá school. Was gẹ́ngẹ́ Ngozi Okoro kan. School làwọn yẹn ti ń ṣe lọ ti wà lórí street. Ẹ lọ bèrè bí tí Ngozi wà lẹ́nìí. Ọkùnrin ló ra lé fún ní Dubai. Olórí burúkú Skindus. Ajá Skindus. Wo bí tí wọ́n lọ sẹ́tù sí. Wo bí tó lọ sẹ́tù sí. Bàbá tí jẹ̀jẹ̀ ti bá yé ẹ̀jẹ̀ yẹn. A máa wò bí status sí. Àgún ìròsìn ní lórí ṣíà. Gbogbo àwọn street ladies tí mo mọ̀ pé wọ́n jáde wo gbogbo history ẹ̀ mi léyàn gidi kan nínú gbogbo history pé ó jáde ní gbèsè ayé ẹ̀. Wàá settle for less náà. I would rather remain single than settle for that old plug. Ó dàbí pákó tó fi ń kanlé. Ẹmọ tó bí bá pa igi tó fi ń kanlé. Wọ́n láwọn tó lọ́kọ sí kọ́ dúró síbi àwọn tí ò lọ́kọ kọ́ dúró síbi. Àkúdàáyà menstruation pad. Àwọn dádì yẹn náà tó síbi táwọn tó lọ́kọ wà. Ìwọ náà tó síbi táwọn tó lọ́kọ wà. Ọkọ níjọ́ tó kò sí nlé. Abẹ́rì. Bó ṣe máa ń rí fún wọn nìyẹn. Tó bá ti fi gbogbo ayé wọn ta káìtì, wọ́n máa ń settle for less ni. Ó jẹ́ kí bàbá oníbàbá dúró nílé ìyàwó ẹ̀. Ó da ẹbí yẹn rú ni. Olórí burúkú ẹ wo bó ṣe rí. Ó ṣèdí wíwọ́. Bí ajá Sìdánlùkù tó wà Ṣómólú dápẹ́ ẹ̀ wọ́. Ajá yẹn Sìdánlùkù ló máa ń pè. Kò ń gbọ́ kò ṣe nǹkan kan Sìdánlùkù ni. Àwọn Gucci náà, the Gucci will not Gucci. Ìdí ẹ̀ ó ń fò lókè ni. Ìkọ́ máa lọ sókè ni. Kọ́ máa wá sílẹ̀. Ó dúró sókè ó wá sílẹ̀ ni. Olórí burúkú, very dry girl. Ó dàbẹ̀ tí ò jẹ́ good nutrition. Ó hàn lára wọn náà. Tẹ́ bá ti mọ orú wọn, búrẹ́dì ló máa kó kúnlé. Búrẹ́dì àti bọ́tò wọn nulẹ̀ wọn. Lè rómi ọbẹ̀. Ṣé rí dáàdì wa kọ́ ju omi ọbẹ̀ rí? Bí kò jẹ pizza, bí kò jẹ biscuit, bí kò jẹ búrẹ́dì. Bàbá burúkú jámayàmá yẹn. Olórí burúkú yín ṣọ̀pọ̀n ṣe kó. Ní dúró sílẹ̀ ìyàwó yín. Òbò náà kẹ̀rẹ́ ó fi ń dùn yín ni. Bossman ló wà àti Bossman lọ sọ pé wọ́n jọ ń jòkó òbò àtòkó síra wọn. Very dirty girl. Mọ̀ kan tó tẹ̀ máa ń bí mi nù fún. A máa ṣe pọ́ọ̀ṣì. Ìwọ tó pọ́ọ̀ nǹkan kan tó máa ṣe pọ́ọ̀ṣì. Menstruation pad. Now, èèyàn kan sọ pé kí ni ó dé tí bọ̀dá mi tí ìráyè tiẹ̀. No. A máa fi pa báyìí ní tá bá ń ṣe show. Kò jẹ́ mi fún show. No, èmi. Àwọn waste time mi fún show. Full show. No, a máa fi pa báyìí. Ẹ bá ti rán mi létí bá ti sọ̀rọ̀ débẹ̀. Èèyàn kan sọ pé kí ni tí bọ̀dá Múyìwá ò ṣe gbọ́ sí mi lẹ́nu. Ẹni kọ́ bọ́tà kan wá sọ. Bó ṣe rí pé mo wọnú justice yẹn báyìí. Ṣé gbogbo yín wọ́n ti pé tí n bá lọ sí page ẹ̀? Kò yẹ yín? Olórí Bossman, ó máa ṣọ́kú máwọn òbí ẹ̀ lójú ni Bossman. Bossman, ó máa fi Amẹ́ríkà pìtàn ni. Olórí burúkú, olóṣì tó jẹ́ pé
ó lọ sí lóyìn ó lọ sí Amẹ́ríkà náà Amẹ́ríkà ló lò gba òun lò gba Amẹ́ríkà olórí burúkú ọkùnrin kó má níṣẹ́ gidi lọ́wọ́ olóṣì ike àwọn ẹmọ kí àwọn rágólìsì yẹn ẹmọ àwọn ké yẹn ẹmọ àwọn ké omi yẹn ẹmọ ẹ̀pọ́n máa ń ṣà wọ́n máa ń recycle olórí burúkú recycle ni wèrè máa ń ṣà kékeré restaurant ni nǹkan tó wà àti light off ṣe close nìyẹn restaurant ẹ̀ ló sì máa lọ ń ṣàké ló lọ́ọ́ tà fáwọn tó recycle lẹ̀ ẹ̀rí pé kò ń busy ni àbí kò yẹ yín gbogbo wọn péjọpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nu kò kọ́ sí pé kẹ́ máa wò mí sórí ìwọ tó ní kí ni mò ń kọ́ sí yẹn ikú máa pàyà ẹ̀ ṣé mo fọkùn fa ẹ kó wá wò mí ń bẹ súnmọ́ òun ipò òun dẹ̀ mọ́ pé literate ni ẹ ìwọ tó kọlà sóhun yẹn mo dẹ̀ rántí pé o sọ fẹ́mi náà ó ní ẹ close gan pé ó máa ń rògùn fún ẹ ṣùgbọ́n ò sọ bó ṣe máa ń sẹ́ǹdì òbú ẹ sí ẹ ìwọ ló kọ́kọ́ cast Òdùmọ̀ṣù àbámá tiẹ̀ débi tadé ilé ìwọ ló kọ́kọ́ cast ẹ̀ mo dẹ̀ pé ẹ àbí mo pé ẹ o lè ní mo pé ẹ o ẹbí wèrè tó wá ń kọra mọ́ ẹ wá lọ ṣé mi ní kẹ má lógo ni ìgbà tẹ́ rí nǹkan gidi kan sọ gbogbo yín bí kọ́ dáwó fún yín bí kọ́ power tap ni ìwọ gangan ló sọ fún mi ta ló ń pè mí tán dé fìlà bíi fìlà sọnù yìí Òdùmọ̀ṣù ó tún ti gbé fake profile wọlé màá tún block ẹ Òdùmọ̀ṣù gbogbo fake profile ẹ lọ sọ fún mi mo ti block ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ ṣé nǹkan tí mo sọ yẹn àṣé wọ́n ti bà mí jẹ́ gbogbo yẹn bá mi dúpẹ́ ọlọ́mà ló lé mi ò gbà fún wọn tẹ bá ń gbọ́ no gree for anybody èmi tó yẹ pé mi lè stand insult mi lè stand nonsense mo wá ọlọ́run wá gba stand insult mi lè stand nonsense ọlọ́run wá gba. Hello. Kí ló dé? I just want to appreciate you, my sister, for all you are doing. Ẹ dé fìlà sọnù yìí. Àbí ta ló dé fìlà sọnù lórí profile yìí? Èmi no, nǹkan ṣe mi, má sọ fáyà mi, mo ń lọ. Ẹ ṣáà sọ̀rọ̀. Okay. Orin tí ò mú kọ bàbá Mohbad kúrò lẹ́nu. Ó ń imagine ẹni, imaginary. Tó bá ń gbọ́ kọ Kúdí sílẹ̀ kan mú bàbá Mohbad sílẹ̀, wàláì. Máa fi gbogbo ayé mi ni máa fi tẹ̀lé bàbá Mohbad. Ẹ̀rí bàbá yẹn ni. He is disciplined. Ṣé fẹ́ rò bí pé ká ní ọkọ Kudrisky ní bàbá Mohbad ni. A tún ti lọ jẹṣẹ́ ìyá Mohbad. A ti torí ìjẹkújẹ. Bàbá tó yẹ pé àti kó dóbò àti kó fíńgà kan kò sí nǹkan tó mọ̀ ṣe bẹ̀. Ọ̀nà máa kọwọ́ bòbò. Menstruation pad bí ìgbà tó ń já ewé. Ó dùn mí iṣẹ́ mọ́ ṣe ni pleasure ló jẹ́ kí menstruation pad rí nínú tó bá ń kọwọ́ bòbò ẹ̀ ẹkún ló máa sọ ẹkún kíkorò bàbá Mohbad ó pé síbẹ̀ ni ọmọ pé síbẹ̀ okun síbẹ̀ èmi Mariam remain single ẹ ti rí bàbá Mohbad yẹn tí bàbá Mohbad tán tí bá sí oúnjẹ tó dáa fún wọn tán tí mo túṣì bàbá up gbogbo yín nǹkan ẹ máa fẹ́ gba bàbá Mohbad lọ́wọ́ mi ẹ rí bàbá ń jọ yẹn ni bàbá àwọn obìnrin kú fún na dem dey rush bàbá ẹ gbọ́ nǹkan tí bàbá sọ ní ìgbà tó ṣàlàyé fún wa bàbá ní ẹ gbogbo àwọn tó fún bàbá ń kọ obìnrin ni wọ́n àwọn èèyàn ní Bjobad 25 ti yájú o ẹ jẹ́ kí ṣẹ̀pẹ̀tẹ́rì kọ́kọ́ ṣe tiẹ̀ fún abẹ I don't know anything about it for now ṣó ti yẹn tó bá ti ṣe everything tán anything tẹ́ bá fẹ́ mọ̀ even tó bá update nǹkan tẹ́ fẹ́ mọ̀ yẹn ṣé nǹkan tí mo sọ yẹn ẹ̀yin type question yín síbẹ̀ the publicist will always see it and then we take it up from there henceforth kò sí pọ́n pé èèyàn kan sí corner àbí wọ́n pé wèrè kan sí corner tó máa sọ̀rọ̀ fẹ́yàn kankan they put it on the page there for everybody to see it. And if you're not comfortable with whatever you see there, we don't need to call anybody. Put it there. The publicist will read it. Then we can all discuss it. Am I communicating? Báwa ṣe feel pé ó work ní àwa àtàwọn host àti Mommy Rich Grace.
accounts now. We are not sorting the accounts out for Oloshi, Akagono, Kudriski, menstruation pad, Olori Buku. Eba mu bi kan tó ti ṣe give away rí wá. Kò ṣe give away rí, kò fún community, kò fún society. Olori Buku, ó tún máa jẹ́ community wọn ni, ó máa jẹ́ society wọn ni. Olori Buku, bóyá tẹ́ wò mí lẹ́ni, mo ti block ìyá kan tó wá ń comment sí bí báyìí ní last week tó ń sọ pé kí Bukky àti Kudi kan ṣe kinní kan. Àbórí yín burú ni ẹ̀yin ìyá wèrè yìí. Ṣẹ́rí mi kí n bàjá ni. Ẹ pé lóun fẹ́ ṣe contest àbí orin tóun fẹ́ ṣe orin fún bàbá Mohbad. Tó ti bá àná kó má ṣe. Àtijọ́ yẹn lára ti ń ta wèrè olórí Bukky alákìsà. Ẹni tí ò yó. Abẹ́ ẹ̀gbọ́n kan tí wèrè sọ. Wọ́n ní wèrè ṣe fídíò kó sọ pé àwọn máa pe EFCC sí bàbá Mohbad. Ẹjọ́ bá mi bèrè ni. Ṣé bàbá Mohbad jẹ́ Yàyà Gàmbàrí tó kówó Nàìjíríà jẹ ni? Ó lóun wá àwọn tó máa sign EFCC pọ́n máa lọ gbé bàbá Mohbad. African TV tẹ́ ẹ̀ bá gbé bàbá Mohbad. Ó máa ṣánkú kí December tó dé ni. Ẹ ti ká olórí Bukky olóṣì tó jẹ́ kókò ya arúgbó. Ó jẹ́ kókò bàbá Mohbad. Ó lọ kíyàn pé ó lọ bá dárò ọmọ tó kú ni. Kókò bàbá Mohbad lólórí Bukky ń jẹ́ mbẹ̀. Gbogbo wọn máa sunkún ara ń ta wọ́n ni. Wọn ò rówó gbà mọ́. Ọlọ́run ló ní kí n sọ pé kéèyàn kan súnmọ́ kó máa tẹ̀lé bàbá kiri gbà ẹ̀. Ẹni yẹn ló kọ́kọ́ pè mí. Ó ní wèrè tó fẹ́ fún Àṣànà ní 10 million kọ́ ni tó bá ṣe DNA. Mo ní kí ló ṣe? Ó ní tẹ bá rí mọ́tò tó gbé wá gan ẹ mọ kéèyàn gbé Volkswagen tó ń lò Nàìjíríà. Ó ní mọ́tò yẹn kéré bíi Volkswagen ṣe ń gbọ́. Ó láwọn tó kúnnú mọ́tò yẹn wá tó 10. Ó ní wá jẹ́ ó ní àǹtí Bukky mi lè ya fọ́tò ẹ̀ ni ṣùgbọ́n tí mò ń rí yẹn kò ní 10,000 naira ká má sọ 10 million. tó lọ kí pọ́mọ ẹ kú àti ìmàdáwọ́ ń gbà yẹn o náà ló ń da kókò sẹ́nu ló ṣe bàbá ẹ fún àǹtàmù ẹ jẹ́ kó lọ́ra Guinness wà. Mo ní rọ́lẹ̀ ń pa. Wèrè wá jókòó lẹ́yìn wọ́n lọ jókòó sórí TikTok olórí Bukky ológo 20 viewers wọ́n lọ jókòó sórí TikTok ó ṣe báyìí. Now I want people to sign the petition for me. I am talking to EFCC. Joseph is gonna be arrested. Muyiwa is gonna be arrested. This is public money. Ẹ̀yin wo lẹ ń dáwó? Oh, ní Kure Africa TV. Oh my ká góńgó sọdún ni. Ikú bá pa gbogbo yín. Exactly. On what ground? Ẹ̀yin public tẹ̀ ń dáwó fún wọn ní. Ẹ̀yin public tẹ̀ ń dáwó fún wọn ní. Mo dẹ̀ wò báyìí. Mo ní ẹ̀wẹ̀lẹ̀. Eléyìí yóò kó èèyàn yìí. Eléyìí working cups yìí. Eléyìí tó yẹ pé tó bá ń pe àwọn irresponsible men. Ibi tí irresponsible men bá tò sí, ibẹ̀ African TV ló jẹ́ kó jẹ́ number 1 on the line. Ìwọ 10 million. Àṣìírí àṣewèrè ó dọ́dọ̀ bàbá báyìí. Ẹ máa wò wọ́n starve ẹ̀ ló jẹ ni. Wèrè ń da kókò sẹ́nu ló ṣe. Bàbá Mohbad ẹ fún wa ń tà mú. Má lọ mọ́. Ìyá ìbímọ bíi 10 òun nìkan ló kù. Àjẹ́ nìyá ẹ. Bó ṣe bẹ́yà ṣe ń bí wọn ló ṣe ń pa wọ́n jẹ. Má lọ mọ́. Torí ẹ̀ lójú ẹ̀ ṣe tẹ bá wojú ẹ̀ dàbí ọ̀pọ̀lọ́. Ó dàbí Rottweiler. Very dirty boy. Ẹ wo bí gbogbo ọkùnrin tó bá ní ẹtìmọ́kí tọkùnrin máa níyẹn. Ó máa smooth, ó máa fresh. Ẹ wo tí ẹ bó ṣe ta kókó. Ó dàbí wèrè, ó dàbí èso oríta. Báwo la ṣe bára wá ní àwọn olórí Bukky náà? Àwọn wèrè ló pọ̀ náà àwọn tó láwọn ṣe justice ńgbà kan o. Mo sọ, ẹ wo bí ẹ̀dẹ̀ àdá fún yín. Ẹ wo bó ṣe ta kókó tó look dirty. Very unkempt. Mẹ́wàá ni ìyá ẹ̀ pa wọ́n jẹ tán ni. Iṣu àtẹ̀yìn màá ló fi pa bàbá oníbàbà. Tòmátò tún pọ̀ jẹ yín lọ. Ó mẹ́yìn ẹyin méjì. Ó wá fi tòmátò bíi 5 ó fi garnish ẹ̀. Abẹ́ ìbò ṣe ń jọ yẹn. Olórí Bukky mo sọ statement kan. Ẹni tá fẹ́ ilé ò kí ń jìnà. Shina Peters ló kọrin yẹn. Máa bá ẹ lọ. Bó ṣe Amẹ́ríkà máa bá ẹ lọ. Ẹni tá ò fẹ́ nílé ẹ̀ ń jìnà ò máa bá ẹ lọ. Ẹni tá ò fẹ́ nílé ẹ̀ ń jìnà. Olónífẹ̀ẹ́ bàbá ìbò ṣe máa ń claim menstruation pad. Olónífẹ̀ẹ́ bàbá ìbò ṣe máa ń claim. Ó dẹ̀ lọ sẹ́kọ̀ọ́.
ó dẹ̀ lọ s'Èkó. Bàbá, ìjọ tí n bá wá s'Èkó, ẹ̀yin gan gbogbo gbẹ̀rígbẹ̀ àwọn ẹ̀pẹ́ ìgbàlejò ẹwà wo tó fi serve ibo làwọn China plate wà àló lòun ní ẹsẹ̀ ó máa lé òní bá ní ṣé nǹkan tó fi ń George wealth ni wọ́n sọ yẹn àkísà yẹn ṣáláńgá tó kọ́ yẹn ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n bá yàn gbé bẹ́ẹ̀. ṣọfẹ́ gbọ́ ilẹ̀ tó fún mi kò dùgàn mo ti pé bàbá mo ti ní kọ́ lọ́wọ́ bẹ̀ tán bá láìkẹ́ màá ní kọ́ fún bàbá ń plọ̀tì kan bẹ̀ mo ń sọ lè ní gbogbo ayé ń gbọ́. ẹ màdúrà tí mò ń gbà sí i tí bá 50 ìjọba ọlọ́run lèmi ń lé ìjọba ọlọ́run ni mò ń lé at 50 kì í sọ pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ kọ́kọ́ sílé kí n máa dókó ọkùnrin kan àbí mo fẹ́ máa dókó kan àbí no ìjọba ọlọ́run. abẹ́ ẹ̀gbọ́n mi ní ẹ̀dẹ̀ ń ṣorí burúkú ẹ̀ ń ṣòṣì ṣé bàbá Mohbad pè yín ní ìgbà tó fẹ́ ṣe justice ọmọ ẹ̀ ohun yìí lẹ wà náà tó bá lè sọ pé yóò pọ̀ fẹ́yìn wèrè tẹ̀ ń sunkún ẹ̀sùn mẹ́yìn àyè ò pọ̀ fún yín nìyẹn. wọ́n fẹ́ mú CCTV wá kí ni mo sọ mo ní wọn lè rí CCTV kankan mú sílẹ̀ àbí kò yé yín. àǹtí mi kọ́ sẹ́ǹdé lè sí mi sí Good Money Gang ẹ wò èmi lọ́ọ̀yà yẹn o èmi àti Múyìwá àti bàbá Mohbad ẹ wò bàbá yín pòsè sórí wọ́ọ̀lù mi adé ti lulẹ̀ abẹ́ẹ̀rí àwa fún àṣànà àṣomíyalé gangan àṣé ọkọ̀ omíyalé ló kó gonoré àwa fún omíyalé ẹ jẹ́ ká gbọ́. April 4th, 2024. Promise, tó kọ́ bá wù mí. Ọmọ yẹn infection tí wù mí treat fún promise. A few moments later. Èmi gan gbọ́ tiẹ̀ tó bá ń gbọ́ tèmi èmi gan gbọ́ tiẹ̀ wọ́n ti ní tó bá wọlé ara tó máa dá èmi gan gbọ́ èmi gan gbọ́. Wàhálà tí mo dá ní kóbìnrin, wàhálà tí mo ní gbàgbà tí mo lé. Tó bá kóbìnrin ó mì pé kóbìnrin nínú marriage tó bá kóbìnrin ó mì pé kóbìnrin mi treat infection fún ẹ nínú marriage yìí because you are quick to sọ pé kíní ọ̀n tí kò ń ṣe ṣìnà ní ṣe bó ń ṣe ṣìnà ní mi ò treat infection lórí ṣìnà ẹ̀ tó ń ṣe àbí mi treat infection lórí ọ̀rọ̀ ṣìnà ẹ̀ nínú marriage yìí àbí ta ni mo ti lọ gbé infection tí mo treat wálé. Ọmọ yẹn infection. ok mo wá fẹ́ sọ kọ́kọ́ fún gbogbo yín sìn ẹni tó jẹ́ pé òun ní nǹkan ṣe why can't you accept whatever comes your way ìwọ ní nǹkan ṣe o dẹ̀ mú irọ́ yẹn o dẹ̀ ní Mohbad ló gbé infection wá fún àbúrò ẹ̀ why can't you be honest so ẹ wá sọ fún mi àwọn nǹkan mélòó lọmọ ẹ ti wá sọ lórí social media tó ti parọ́ àṣé inú ilé ẹ̀ gangan ní infection center níbi tó wá wá bó ṣe fẹ́ mú Mohbad àti bàbá ẹ̀ wá sílẹ̀ tó ń gbà yẹn àbí kò yé yín ó sọ ó ní Mohbad kó infection fún àṣànà àṣé nǹkan tó ń ṣe so ó ti mí pé gbogbo nǹkan tó ń ṣe ọmọ yìí òun ló wá fi ń sọ̀rọ̀ ń ta now ẹ tó lè pa dúró rọ́ì ẹjọ́ kí ló fẹ́ wá sọ lórí social media tẹ́yìn kọ́ dẹ̀ yìí jókòó infection center ni omíyalé infection center èmi náà mọ̀ pé mo nice kò yín sọ bó bá ṣe rí má pàrọ̀ ẹ wọ́n ti pé omíyalé infection center òun ló kọ́kọ́ bọ́ta tó lọ sọ́dọ̀ Daddy Freeze I was on the phone for 8 hours with Baba Mohbad mo sọ fún kó má lọ sí ọmọ yẹn ó lóun lọ sí ìgbà tí infection center máa bọ́ta padà ó lóun rò bí Baba Mohbad ni ó ní Yàtúndé ló gbé fake Baba Mohbad wá fóun ó lóun sọ̀rọ̀ ìpè bàbá kàn dákẹ́ síbẹ̀ ẹjọ́ ẹni kí infection center kó make it make sense omíyalé òun báyọ̀ sọ̀rọ̀ tí bá ń bẹ sọ̀rọ̀ 2 minutes kan tó ò bá dá mi lóhùn padà má ní ṣe ìwà ń bẹ̀ yẹn ṣe ń gbọ́ mi ó wá sọ̀rọ̀ fún 8 hours
ó ní bàbá yẹn dákẹ́ síbẹ̀ ọmọ yìí mo sọ fún yín mi ìgbèjà àbúrò ẹ o ẹbẹ pé tí ìgbàrò tọ́ máa sọ mo sọ fún yín pé 80% of nǹkan tó sọ nípa àbúrò àti màmá ẹ̀ yẹn irọ́ ni. Akọ́rẹdé mi tí bíjì bá ti tú àṣírí wọn òun lè máa gbọ́ olóbùkún ni àjẹ́ ni eyín ni Akọ́rẹdé mi olóbùkún ó tí rí CCTV mú wá látijọ́ yìí ṣé ìwà àti former Lagos State Governor lẹ́jọ́ wá CCTV ní tógèètì Lẹ́kì ìjọ tí mo sọ fún yín pé kò ní pẹ́ sẹ́wọ̀n yìí máa jà ẹni bíjì ń parọ́ ẹ jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ẹ̀yin wo lẹ́wọ̀ àwọn pípù yìí ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àrífà náà ni. àrífà ló dálẹ̀ kò sí ìkọ̀tà àrífà lè sọ mọ́ tí mo lè believe ẹ̀rí péjọ tó wá sórí platform mi gbogbo ilẹ̀ sọ pé kí n ní sùúrù fún bó ṣe ń sọ̀rọ̀ yẹn mo ní show evidence ìgbà tó lọ ṣe rántí tí gbogbo ẹ̀yìn àbíjẹ ní sùúrù mo ní mi ì lè ní sùúrù òun ló bẹ̀rẹ̀ narrative pé Elégùṣì fẹ́ bribe òun kó máa sọ̀rọ̀ òun ló bẹ̀rẹ̀ narrative pé mọ́tò Elégùṣì wà he will do anything to come and lie to you so yẹn the same thing náà ni infection center àti omíyalé now that is not the bone of contention ẹ jẹ́ ká gbọ́ another ìpolówó tí ìyàwó àrífà ti ń tọrọ owó yẹn. Now, after 8 hours, ṣebí tó wáyé pé mo parọ́ àwọn ló yẹ kọ́kọ́ sọ̀rọ̀ kí tó wá challenge wọn. After 8 hours tí mo ti put updates, omíyalé infection center ó bọ́ síta ó sọ pé mo parọ́ ni ṣé ń gbọ́ mi. Now this was what happened. Èmi mọ̀mọ́ sọ̀rọ̀ yẹn because plan Yomi Fabiyi ni láti tún wá gba owó lọ́wọ́ àwọn tó wà lórí platform ṣó yẹn ṣàmì Omíyalé àti Yomi Fabiyi wọn ò ní nǹkankan tó fẹ́ mú wá ṣó yẹn meanwhile ṣe wọ́n ti Omíyalé ti sọ́rí lórí platform ẹ̀ pé kí ló kọ bàbá yẹn DJ Bami lòun fẹ́ bá ṣiṣẹ́ sìn ṣó ti yẹn DJ Bami sọ fún wọn pé òun ní record video nǹkan tó pa Mohbad ṣó yẹn ìtorí ẹ̀ ni Omíyalé ṣe ń bọ̀tà pèsè kí bàbá lé gbogbo wa ṣe rántí pọ̀ sọ tó lóun àti Yomi Fabiyi làwọn fẹ́ bá bàbá wa justice Omíyalé gbẹ́kẹ̀lé kíní yẹn gan ó gbẹ́kẹ̀lé DJ Bami ẹ̀jẹ̀ má gbàgbé pé ó ti sọ́rí pé ẹ má gbàgbé pé ó ti sọ́rí pé ó ti gbé DJ Bami lọ sórí platform àwọn àṣànàrí pé kán dáwó fún ṣe rántí. Now wá rí kámẹ́rà mú fún yín ọmọ tí mo dá ọkọ yẹn àti èyí tó wà ní prison yẹn mo mix ẹ̀ up ǹjọ́ yẹn ni wọ́n wá lọ sọ́dọ̀ àdúrà ẹ máa gbọ́ o wọ́n lọ sílé àdúrà ṣe pé gbogbo ọmọra wọn mọ́ wọn ló ń kíra wọn wọ́n wá mú fóònù àdúrà wọ́n jí fóònù àdúrà Dàmọ́lá and DJ Bami, God bless you. No, make it make sense. Dàmọ́lá yìí o èèyàn àṣànà ni o ó close má ṣànà o báwo ló ṣe máa wá jẹ́ pé òun ló tún fẹ́ fún yín ní no make sense because mo ń sọ nǹkan fún yín but ìtọ́lá wọn ti fetí gbọ́ 3.5 million ṣóyẹ yín àwọn ọmọ yẹn náà tẹ̀lé tẹ́ bá wo gbogbo wọn náà elébi ni wọ́n ṣóyẹ yín ọwọ́ mú fóònù àdúrà ọwọ́ bẹ̀rẹ̀ sí ní bá olórí burúkú Ìkébè super chat kò yẹ yín ṣe pé tó bá lo fóònù tiwọn wọn ò ní believe wọn ọ bẹ̀rẹ̀ sí ní bá wọn wá lo fóònù
àdúrà wọ́n fi ń chat ṣòye yín wọ́n wá ń ṣe bí ìpàdúrà ló ń bá Yomi Fabiyi chat ṣòtì yín now kò ṣe bone of contention yẹn wọ́n sọ pé àwọn ní fídíò nǹkan tó pa Mohbad ṣẹ́gẹ́bí tí mo ti ní problem pẹ̀lú Nigeria police ni àbí kò yẹ yín and àwọn host kan pè mí lánàá I think it's high time we are going to tell Baba to chase it up àbí kò yẹ yín nǹkan tó ní tó fi ń gbowó lọ́wọ́ public yẹn wọ́n gbọ́dọ̀ mú fún wa tẹ́mi dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan so táwọn Dàmọ́lá bá lè sọ pé àwọn ní nǹkan a máa rí nǹkan yẹn o. ọwọ́ lọ mú ìjà tí Mohbad àti Wùnmí ti jà ok ìwọ tó fẹ́ fúnyàn ní evidence kí lè tẹ bójú Wùnmí níbẹ̀ kí lè tẹ bójú Wùnmí wọ́n wá fún wọn ní 2 seconds video kò pé 2 seconds gan àwọn ọmọ ọgbọ́n ọkọ̀pù fóònù yẹn wà mí báyìí now bí Omíyalé ṣe rí pé mo update Omíyalé lòun dúró de ó sọnù fídíò tá gbọ́ ni o ó nígbà tó ń rí update mi ó lóun pe Yomi ò gbé fóònù ṣòye yín update mi trigger àwọn number 1 báwo ni BJ ṣe rí update bó ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà Omíyalé wọ́n ló sọ pé èmi ń ṣiṣẹ́ fáwọn anti-justice ni àwọn wo ló ń wò yín ná mo ń ṣiṣẹ́ fún anti-justice mo tún àṣírí ibi tí Àṣànà ti ṣe DNA gbogbo àṣírí tí mo ti tú lórí platform mi ń ṣiṣẹ́ fún anti-justice ńgbà yẹn ìgbà tí mo wá tú àṣírí ìwà àti Yomi ẹni mo ń ṣiṣẹ́ fún anti-justice I am priceless tó bá yẹ pé nǹkan tó ń rìn kẹ́ wá ṣe inú justice yẹn ni look at me and read my lips ẹni tó bá lóun fún mi 1 naira lórí pé kí n fi work against baba Mohbad kó bọ́ta tó bá bò mí Ọlọ́run ò ní bò ẹ́ Omíyalé infection center wọ́n lọ sọ pé o ní fọ́tò ẹ̀ tó fún mi tó o bá gbé fọ́tò yẹn síta àti àbí ẹ tó lóun fún mi lówó yẹn tó wá sọ fẹ́ pé òun fún mi ikú máa pa ni ìgbà tí mò ń sọ èyí tó dùn mọ́ yín mo ò ṣiṣẹ́ pẹ̀lú anti-justice you go cry tire you go explain tire ṣe báwọn ló sọ pé mo ṣe pẹ̀lú anti-justice ó dẹ̀ ti sọ pé òun ní ó ti sọ pé òun ní evidence Omíyalé tó o bá mú evidence yẹn síta ṣọ́rọ̀ abẹ́ tó ń fi sínú náà yẹn mo fi Ọlọ́run búra orí platform báyìí ló sì máa fi gún àwọn ọmọ ẹ̀pá lẹ́yọ kọ̀ọ̀kan Omíyalé ṣọ́ mi pé mo dá ẹ lórí mo ṣe pé fún ẹ rí tí o bá mú fọ́tò ẹ̀ tó ń fún mi ní owó síta ṣorí náà tó ń kó sọ́bẹ̀ tó ń ṣe pé fún yẹn ojú ibi tí gbogbo wa ti ń wẹ̀ báyìí wàá dẹ̀ mú ọ̀bẹ yẹn wàá dẹ̀ máa fi gún àwọn ọmọ ẹlẹ́yọ kan fíìmù títí di alẹ́ Friday lórí pé mo tú àṣírí wọn kò sí èpè tí ó ṣe tán ṣé mo dá lóhùn láti joy please stop it there is a limit to human endurance stop it now wọ́n tú àṣírí yẹn ó confirm gbogbo nǹkan tí mo sọ ó ní lóòótọ́ ni mo sọ nǹkan tó kọ́kọ́ fàjà wọn àti Yomi nìyẹn meanwhile Yomi ó mọ̀ pé àdúrà kan ló ń bóun sọ̀rọ̀ ṣóyẹ yín ó mọ̀ pé àdúrà kan ló ń bóun sọ̀rọ̀ but ó bọ́ síta Yomi sọ pé ó sẹ́ndì kíní ẹ̀kan sí mi ṣé nǹkan tí mo sọ yẹn wọ́n sẹ́ndì fídíò ẹ̀kan sí mi níbi tó ti ń sọ ìyẹn Yomi ó ní gbogbo fídíò yẹn lòun ní lọ́wọ́ fídíò bó ṣe pa Mohbad ó lóun ti sẹ́ndì ẹ̀ sọlọ́pàá Yomi ò bẹ̀rù Ọlọ́run ni ṣe bọ́ ọmọ kan ni wọ́n gbé dání yẹn náà ò bẹ̀rù Ọlọ́run ni bó ṣe dá almost 4 billion fún ẹnìyẹn àárọ̀ ọjọ́ yẹn ló sá lọ sí London tó sọ pé wọ́n lé ẹ dáàdì best caller wá dẹ̀ ti sọ
VDM tó ń bàjọba fà gan wọn lé. Wàá gba owó lọ́wọ́ àwọn èèyàn tán, wàá wá sá lọ, wàá ná ń lé ẹ. Àná túbọ̀ tá ń jọ yẹn. Ó ní evidence tóun ní. Ó ní evidence tóun ní. Ó lóun ti kó fọ́lọ́pàá. Ẹ jọ̀ọ́ ṣàdúrà fún evidence. Anyway, for your information, àdúrà ló report to àwọn Dàmọ́lá o. Kò sẹ́ni tó report àwọn Dàmọ́lá. Ó report àwọn Dàmọ́lá pé wọ́n jí fóònù òun. Well, I am very sure that one way or the other we'll definitely arrive there. We'll get there. We'll get to that spot that we all are expecting to get to. Regardless, the problem here is what I have pointed out at the beginning, the lack of truth, the will to really get justice for Mohbad. Is it that those people there around Mohbad will say, we didn't see nothing to suspect anything, we were not even conscious, many of us were high on whatever, and even if I saw, I did not record it. And also, I do not want to be the person that will front to defend the demise of Mohbad or to expose. Some of them have internal grievances. I told you that I once listened to one of those boys that was with Mohbad saying that Mohbad will not take them abroad. Mohbad will just go and bring someone that is not part of their crew. Tell that person, what's up now? Let's go abroad now. Don't worry, I'll buy your ticket. Let's go together. Let's go abroad. But not them that have been with him, struggling with him, according to this guy. They are the ones taking punches for Mohbad. So they had internal issues within themselves as people. So some of them will ask themselves, should we now front for this? Why should we now expose? Who knows, maybe someone is going to pay us. Why should we front? Why should we expose anything? That's the thing. Now, if we look at Adura, Adura does not need to be bribed. It doesn't need to be compelled with anything. This is your blood that we are talking about. Or does Adura also have personal grievances like, my brother, he will take friends, strangers over me? Is that what it is? I don't know. Because I'm kind of wondering. I'm wondering why Adura chose to be who he is, pretending like he didn't see nothing. He doesn't know nothing. He was outside, he was cooking this, he was that. Every one of them. Now, the only person that was with Mohbad, at least, that were expected to be with Mohbad, said, no, I went to call security. I didn't see nothing. In that house, I only saw one nurse. Till today, that nurse has become elusive. Coupled with the work of the Bankole and Smith, the law firm that wants to be the second at the coroner inquest, coupled with their own interest and the eventual pause of the inquest. What are we going to say about that? Till today, the nurse is nowhere to be found. If the nurse is to come, what is the nurse going to say? Possibly the same thing. I administered medication that can never take the life of Mohbad. And I'm sure the questions that they will ask, that will be asked is, when you saw Mohbad, in what condition was he? In what condition was he? What was he saying to you? Did you speak to him? Yes, I spoke to him. He said this, he said that. So, when did you notice that Mohbad passed away? No, not in my presence. Mohbad did not pass away. After I'd done administering everything, it was fine. I took a break. And when I came back, I saw that they were already pouring water on him. They were doing it. I said, why did you guys leave me to do my job? What have you done to him? I guess that is the part that the nurse will want to work upon. Like, what did you guys do to him? Because I don't know what they did to him. I was wondering why. Who did you see? I saw the wife. I saw this. I saw that. I saw that. Are those the people you saw? Yes. What about physical exam? What is the thing you saw on Mohbad that prompted you to want to give him such injection? Oh, I saw this. I saw that. The question we want to ask is this. Could it be that when Mohbad was administered that injection, somehow he wasn't feeling fine? And in a quest to carry him,
in a quest to carry him. All of them together. We won't carry a part. The boys there carried a part. Somehow, something happened and Mohbad dropped and broke his neck. What about that? Have you guys thought about it that way? Mohbad dropped and broke his neck. Meaning he was still alive. He wasn't feeling good, vomiting and all of that. He said, okay, let's rush him to the hospital. Where is the nurse? Let's rush him to the hospital. In between that, Mohbad fell from the staircase, hit himself, and who knows what happened to him. And then they dragged him down. All of them now can no longer now say, I mean, the ones there that were carrying him can no longer, all of them together, they can't say, it is Wunmi that pushed him. It is Adura that pushed him, because all of their hands are together on him. So who pushed him? Who dropped him? So they said, you know what? It is the nurse that gave the injection. Is that the reason why all of them are keeping their mouth shut? Well, let us keep our fingers crossed. Let us keep our fingers crossed. Since it seems to be debunking. One person did not search for the truth. The other person is searching for the truth. Or that person is a liar. That person is simply trying to fleece the members of the public of their hard-earned money. Or that person is a criminal. That person is this. Because what our guest has touched upon right now, Bukky Jesse, she has touched on the lawyer based in the UK that I told you guys about, that lawyer should not be used anymore. He has never stepped his foot in Nigeria. He's over there commanding some shysters, according to Bukky Jesse, unqualified or lack of experienced lawyers to go and collect this and that. And he has always pushed the father of Mohbad to seek for money from the public. That this guy claimed that he's doing this pro bono, but the amount of money that he has swallowed on this quest for justice for Mohbad is a lot without any visible result. Is he the one that got the private autopsy done? People might say yes. Some people might say yes. But to what end? The thing is this. There is nothing special about getting private autopsy done as long as money is available. We heard about $4,000 or pounds or euro that he requested for to get a private autopsy done. We heard about this and that. All of this coming from the public. Now, Bukky Jesse is saying this guy has to be stopped. He can no longer work. And that the private DNA thing, he should be kicked out of it. Even if this guy is kicked out of it, I don't think this guy is useful per se. Now, going to the issue between Karimo and the activist actor Yomi Fabiyi, there's nothing to talk about. There's nothing to talk about. It's not really something that is worth talking about anymore. There's nothing to talk about. It's such a shame. Such a shame. And the issue between Bukky Jesse and Yeye Kudi, be it personal, be it something else, as long as justice is gotten, that's the point.